jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí wọ́n ò mọ̀. Gbogbo yín ẹ kàn rò pé ń ṣoògùn ni. Èmi máa fún ẹ ní àwọn oògùn tó simple tó lè rí ṣe níbi tó bá wà. Sórí àwọn bàbá wa máa ń kọ́ wa níṣẹ́ nìkan kékeré. Gbogbo yín ẹ ti sọ ilé nù. Ó mọ kíní kan tó ń pè ní ọkùn millipede, kò ń ṣe centipede, millipede tó máa ń ká báyìí tó ní brown báyìí. Nígbà táwa wà kékeré a máa mú millipede a máa fi sínú apẹ, a máa fi odindi atare kan síbẹ̀, a máa jó, a máa fi sín gbogbo ẹsẹ̀ wa méjèèjì, a máa fi sí ọrùn ẹsẹ̀ wa ká, a tún máa fi sí ọwọ́ wa, a máa fi sí ọwọ́ wa kejì, a máa tún fi sí ọwọ́ ẹsẹ̀ wa, a máa tún fi sí ẹsẹ̀ wa kejì. Gbogbo ohun tí n bá ti gbà tí ò bá ní jẹ́ mi, gbogbo ohun tí n bá ti gbà tí ò bá ní jẹ́ mi láyé, kíní yẹn èèwọ̀ ni. Ṣé wọ́n ò mọ̀ pé kíní yẹn máa ń kákò? Àwọn baba ńlá kú baba wa ṣoògùn, ó máa kákò. Tó o bá ní gba kíní yẹn máa fẹ́ kákò, ọwọ́ ẹ máa fẹ́ ṣe bákan bákan, á máa ṣe yìnrìn. Millipede tó máa ń kákò bí pupa yẹn pẹ̀lú odindi atare kan. Tó bá ti wá fẹ́ ṣe o, tó fẹ́ jẹ́ kó máa jẹ́ lára ẹ, kíṣẹ́ máa dáhùn lára ẹ. Ó mọ kíní kan tó ń pè ní ṣàwèrè pèpè. Ìtànná kan wà nínú ṣàwèrè pèpè tó jẹ́ bí rẹ́ẹ̀dì báyìí, tó jẹ́ bí fúláwà báyìí. Wàá lọ ṣa 9 tó bá jẹ́ ọkùnrin, wàá lọ ṣa 7 tó bá jẹ́ obìnrin, wàá ka atare 9 tó bá jẹ́ ọkùnrin, wàá ka atare 7 tó bá jẹ́ obìnrin. Jẹ́ tẹ́lẹ̀ ẹkùn kó tó fi sín gbẹ́rẹ́. Oh my God! Ó máa yin Olódùmarè lógo. Oògùn tí ó fẹ́ jẹ́ kì í pọ̀. Àwa kíní burúkú. Ọmọ Kútọ̀nù lèmi, ọmọ Ọ̀họ̀rí lèmi, a máa ṣoògùn ni. Àwa máa ń ṣoògùn ni. Ṣé bẹ́ẹ̀ mi fún ẹ lélẹ̀? Ṣé? Wo ògbèrí àkùkọ tí wọ́n ń wò yẹn tó máa ń ṣorí báyìí. Ṣé wọ́n ti ka ògbèrí àkùkọ 3 rí kó fi atare kóró jẹ rí? Kó rò pé bóyá tó bá porí ẹ níbi ó máa jẹ́. Tó bá ti porí ẹ níbi orí ẹ ò ní jẹ́. Ó ti sọ ògùn yẹn nù. Àwọn babaláwo wa ń kó ẹ fún ẹ. Tí wàhálà bá ṣẹlẹ̀ nílé ayé wa máa sọ pé yéè, wà á tọ̀ babaláwo lọ. Àwọn ògùn yìí ọ babaláwo mi ò mọ̀. Babaláwo mo yọ̀ǹda fún ẹ kó lọ lò ó. Ìwọ náà lò fún àwọn kọ́sítọ́mà ẹ. Ṣùgbọ́n àwọn kọ́sítọ́mà tèmi náà ti fún yìí, àwọn náà ti mọ̀. Ògùn yìí ò pọ̀. Má láìkì mi o. Má kọ̀mẹ́ǹtì mi o. Má share mi o. Ògùn pọ̀ lórí, a máa yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ẹlòmíì ò mọ ògùn. Ṣé o gbọ́ mi? Ẹlòmíì ò mọ ògùn. Jẹ́ kí n sọ nǹkan kan tún sọ nǹkan kan fún ẹ. Mi ìpolówó ọtí yẹn o. Mi ìpolówó ọtí yẹn. Ṣùgbọ́n táwọn tó ní kọ́ńpìnì ọtí yẹn bá wá bá mi, tó bá ní kó máa lu ọtí yẹn, pé wọn ò ní fún mi ní nǹkan tó fẹ́ fún mi. Mi ìpolówó ọtí yẹn. Mo dán wò fúnra ara tèmi ni. Ó dẹ̀ tún jẹ́ fún mi. Ó mọ ọtí kan tó ń pè ní striker. Striker. Ó lè jẹ́ oníke. Ó lè jẹ́ bóyá oní sáṣẹ́ẹ̀tì. Mo dán wò ní o. Ó jẹ́. Mo fún àwọn èèyàn ó dán wò. Ó jẹ́. Èmi lò ó jẹ́. Striker. Mi ìwà lè sọ nǹkan tó fi síbẹ̀ omi ìpolówó ọtí o. Tí striker bá gbọ́ nǹkan tó ń wò yìí, òun gan ló kù wàhálà náà kóra wọn sí kó má share mi, kó má like mi. Wọ́n mọ mi ò polówó ọtí wọn. Sórí mo lo iṣẹ́ yẹn lọ́jọ́ kan ni. Bóyá nǹkan tó fi síbẹ̀. Mo jí láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ kan. Mo lọ mú ewúro tí ò lu. Mo ka atare 9 sínú ẹ̀. Atare 9 ni mo kà sínú ewúro ẹyọ kan tí ò lu. Mo wá ṣù ṣùkùdù. Mo wá ṣàdúrà sí i. Káyé ó yọ́nú sí mi, ẹ̀yọ́nú ayé ni mo wá, ìmùlẹ̀ àwọn àgbà ni mo wá lò. Mo wá jù sẹ́nu. Mo wá fi striker lò. Bóyá torí pé striker tí ọ̀rẹ́ mi kan fún mi ní alẹ́ àná. Ọ̀rẹ́ mi yẹn àkàrà ló máa ń pè é, lè jàkàrà ẹ̀. Striker tó fún mi lálẹ́ àná. Striker yẹn ni mo wá fi lo iṣẹ́ yẹn. Ó jẹ́ ayé yọ́nú sí mi. Ìwọ náà dán wò.
ó ṣeé ṣe kó jẹ́ fún ẹ bó ṣe jẹ́ fún mi ó máa jẹ́ fún ọ náà àsàlámà lè kú o.